Léà àti Ráchel, ẹ̀gbọ́n àti àbúrò, orogún àti ìyá orílẹ̀-èdè. Gẹ́gẹ́ bí obìnrin karùn-ún àti ìkẹfà nínú Bíbélì. Nínú ìwé Jẹ́nẹ́sísì, orí ìkọkàndínlọ́gbọ̀n, orí ọgbọ̀n, orí ìkọkànlélọ́gbọ̀n àti orí ìkarùndínlógójì ni a ti rí ìtàn náà. Ní ilẹ̀ Háránì, àwọn arábìnrin méjì kan wà, Léà àti Ráchel. Léà jẹ́ ẹ̀gbọ́n, Ráchel jẹ́ àbúrò, ó sì rẹwà. Jacob wá sí ilẹ̀ wọn, ó sì nífẹ̀ẹ́ Ráchel, ó sì ṣẹ́ ọdún 7 pé kí ó lè fẹ́ Ráchel gẹ́gẹ́ bí àṣà ilẹ̀ wọn. Ṣùgbọ́n Lábánì fi ẹ̀tàn bá a lò. Ní alẹ́ ìgbéyàwó, ó fi Léà fún un. Ní òwúrọ̀, Jacob rí i pé kì í ṣe Ráchel tí òun ṣiṣẹ́ fún. Lábánì wí pé a kò gbọ́dọ̀ fi àbúrò fún ọkọ síwájú ẹ̀gbọ́n ní ilẹ̀ wa, kí Jacob lè fẹ́ Ráchel, ó sì ṣe ọdún 7 mìíràn. Léà di aya Jacob, ṣùgbọ́n kò nífẹ̀ẹ́ rẹ̀. Jacob fẹ́ràn Ráchel, ó ní ààyò ọkàn rẹ̀. Ọlọ́run rí ìbànújẹ́ Léà, ó fi ọ̀pọ̀lọpọ̀ ọmọ fún un. Ó ní ìyá Ríbíẹ́nì, Síméónì, Léfì pẹ̀lú Júdà. Nígbà gbogbo ni ó ní ìrètí pé ọkọ òun yóò fẹ́ràn òun, ṣùgbọ́n kò rí bẹ́ẹ̀. Ṣùgbọ́n ó ní agbára nínú Ọlọ́run. Ráchel nífẹ̀ẹ́ Jacob, ṣùgbọ́n kò ní ọmọ. Ó ń rí Léà bí ó ṣe ń bímọ lé ọmọ. Nínú ìbànújẹ́, ó fi ọmọbìnrin ọ̀dọ̀ rẹ̀ Bílhà fún Jacob láti bímọ fún un. Síbẹ̀, kò ní ayọ̀. Ní ìgbẹ̀yìn, Ọlọ́run rántí Ráchel, ó sì fún un ní Jósẹ́fù, ẹni tí ó gba ẹbí rẹ̀ là lọ́jọ́ kan. Ní ìjáde lọ Jacob kúrò ní Háránì, Ráchel jí ère òrìṣà Lábánì, torí ó mọ̀ pé òrìṣà náà ló ń bùkún Lábánì, kí Jacob ọkọ rẹ̀ náà lè di ẹni ìbùkún. Ráchel kú ní ojú ọ̀nà ìrìn àjò nígbà tí Jacob jáde kúrò ní Háránì. Ó bí ọmọ kejì tí ó pe orúkọ rẹ̀ ní Ben-Oni, ìtumọ̀ tí í ṣe ọmọ ìbànújẹ́. Ṣùgbọ́n bàbá rẹ̀ pè ní Bẹ́ńjámínì, ọmọ ìtùnú, ọmọ ọwọ́ ọ̀tún. Bí ó tilẹ̀ jẹ́ pé Léà àti Ráchel jẹ́ arábìnrin, wọ́n di orogún tó ń dun ọkọ, tí ó sì ń wá ìfẹ́ ọkọ àti ọmọ fún ara wọn. Owú
àti ìfagagbága wọn dá ìbànújẹ́ àti ìjà sílẹ̀. Ṣùgbọ́n Ọlọ́run lo àwọn méjèèjì láti dá orílẹ̀-èdè Ísírẹ́lì sílẹ̀ gẹ́gẹ́ bí àwọn ọmọ wọn ti di olórí ẹ̀yà méjìlá Ísírẹ́lì. Agbára Léà. Nípa ìgbàgbọ́ àti àdúrà, ó dojúkọ Ọlọ́run fún ìtùnú, ó sì rí ìtùnú. Pẹ̀lú ìfẹ́, ó tọ́ àwọn ọmọ rẹ̀, pàápàá Júdà tó jẹ́ ìran tí Jésù olùgbàlà ti jáde. Àìlera Léà. Ó fẹ́ kí Jákọ́bù nífẹ̀ẹ́ òun jù. Ó ń ṣe ìlara Rákélì. Agbára Rákélì. Ó ní ìfẹ́ Jákọ́bù gidigidi. Kò sinmi láti bí ọmọ tirẹ̀. Àìlera Rákélì. Ó jowú Léà nítorí àwọn ọmọ tí ó bí. Ó jí òrìṣà bàbá rẹ̀, ó sì kú. Ó fi àìnísùúrù fi ọmọ ọ̀dọ̀ rẹ̀ fún ọkọ rẹ̀ láti bímọ. Ẹ̀kọ́ tí ó kọ́ wa. Ọlọ́run máa ń rí àwọn tí a kò nífẹ̀ẹ́ sí, ó sì máa ń bùkún wọn. Owú àti ìfagagbága lè ba àjọṣepọ̀ jẹ́. Ọlọ́run lè mú ohun rere jáde nínú ìfarapa. Àìṣòótọ́ lè mú ikú òjijì pa ènìyàn. Àdúrà. Ẹ jẹ́ kí a gbàdúrà. Bàbá wa àti Ọlọ́run, nípasẹ̀ Jésù Kristi, rí wa nínú ìkóríta tí a ti di ìkọ̀sílẹ̀, kí o sì bùkún fún wa. Ṣe àtúnṣe ohun rere tí owú àti ìjà ti bàjẹ́ láàárín àwa àti ọmọnìkejì wa, àti pé kí o mú kí ohun rere di mímọ̀ nínú gbogbo ìlàkàkà wa láyé. Fún wa ní ẹ̀mí òdodo. Jẹ́ kí ó rọ̀ wá lọ́rùn láti jẹ́ olótìítọ́. Jẹ́ kí àánú rẹ ṣe wá yẹ ní ìjọba rẹ lọ́run ní ìkẹyìn. Àmín.